sọrọ repete ti mo le so ni pe kọlọn ba saforiji fun kọlọn te won sa fe fe re ko se pa se won re baba su is our person ya eyan wa ni o se fucking comedian ta go man wo a ka je comedian to ba a ta go man fo gba man se born comedian oh no ati mi se olo adura ti mo gba ni ke kodun jina sera o ma se tele tele gbogbo awon mo to de wo ton fi sile kọlọn ba se toju won yi kọlọn saforiji fun ko se ko ko ta very so ni pe kọlọn ko jọ ninu anu ko ba wa te sa fe fe rere ko de ba ko wa ba da won mo isin ko ta ma ri so na ni baba suwe eyan to da ni baba suwe eyan to da ni baba suwe da baba suwe da sugbon ari to lojo sin kọlọn ko ba te sa fe fe rere orúkọ mi ni mo dúpẹ́ johnson saluwere pe òṣèré tí àwọn èèyàn ń gbádùn tọ́pẹ́tọ́ tó máa ń wo iṣẹ́ ẹ̀ ilé tí ó dùn á dùn á rẹ́rìn-ín inú wọn á dùn wọn á gbàgbéró nu gbogbo ohun tó ń ṣe wọn so òṣèré amúlùdùn ni wọn jẹ. Ọkọrin yẹn baba sojo wa ẹ jọ ṣe iṣẹ alawada kí ni nǹkan tí ẹ máa pàdánù pàpà tí olólogbe tí mo máa mọ kí ni olóògbé máa pàdánù pa ẹ. Ọmọ dáadáa ká mọ sọ̀rọ̀ ẹ̀ mọ tọrọ rẹ̀ ni ó ti fi kú ságbà èèyàn gidi ni ọlọ́run ọba dẹ̀ kẹ́ ṣùgbọ́n kò sí bó ti wulẹ̀ kò rí bọ́ńkálukú bá dé bọ́ stop ẹ̀yọ́ bọ̀ ọ́lẹ̀ ni gbogbo wa ni ju sáyé nítorí pé bó ṣe wà yẹn àwọn èèyàn dẹ̀ fẹ́ràn rẹ̀ gan ní orí tẹlifíṣàn torí gbogbo ìgbà tí òun ti wà tá a ti wà tẹlifíṣàn méjì péré ló wà gbogbo ìgbà yẹn nta èkó àti nta ìbàdàn nígbà náà tó ti ń ṣe kọ́mẹ́dì bọ̀ kódà gan sanni sẹ́fù ti bẹ̀rẹ̀ ní gbogbo ìgbà yẹn ṣùgbọ́n ìgbà tí ọlọ́run sọ pé àkókò tó mo tún wá bá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé kò yá wèrè kò sẹ́ni tó jẹ́ wípé bá pé wọ́n wà tí pé àti ẹ̀rí ìdíṣẹ́ ìmọ̀ àti ẹ̀ṣẹ̀ kìíní mọ́ kò wá fi iṣẹ́ ìsílẹ̀ kó tún lọ ṣe iṣẹ́ míì títí tọ́lọ́ fi sọ ọlọ́run kọ́ ọmọ ni ó dẹ̀ ṣe dáadáa lágbà lọ́wọ́ kọ́lọ́run kó fọ̀rùn kẹ kọ́dẹ́mi àwa tó kù kọ́dá wa sí kọ́jẹ́ kọ́ dó jìnnà síra wọn tó bàbá ṣùgbọ́n yomi dínà ọ̀run rí o báyìí báyìí o ó tún di gbà. Orúkọ mi ni Titi Láyọ̀mí Akànni T square Ketra. Oyin ọmọ iṣẹ́ wọn pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ wọ́n ti fi. Bàbá Sùwé. Ọ̀rọ̀ tí mo lè sọ pọ̀ lórí wọn gan ṣùgbọ́n mo kàn lè sọ díẹ̀ èèyàn dáadáa ni wọ́n sí mi sí gbogbo èèyàn èèyàn dáadáa ni wọ́n ká sọ pé wọ́n ti ká yọ sí pé wọ́n ń pààyàn lẹ́rìn kúrò ẹ lè dọ́dọ̀ bàbá Sùwé ló fò kẹ padà lọ bẹ́ẹ̀ èèyàn dáadáa ni bàbá Sùwé sí mi o mo ti mọ̀ ń sìn ó ti lé ní 25 years tí mo ti mọ bàbá Sùwé látijọ́ close kò ṣe pé tí wọ́n ti ń ṣeré o mo wà kékeré nígbà tó ti ń ṣeré bọ̀ nípe mo ti close mọ̀ wọ́n ti lé ní 25 years tí mo ti close mọ̀ wọ́n dáadáa tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ fún wọn bíi Ketra. Ó ti ṣe ìwọ̀n tó lè ṣe ó ti ṣe ìwọ̀n tó lè ṣe. Àwọn tí mo ní fún àwọn wọn ni wípé téèyàn bá ń ṣe dáadáa dáadáa máa tẹ̀lé káwọn náà kan wo ọjọ́ ìní èyí tí ó bá kù díẹ̀ ká tó nínú wọn kó wo ọjọ́ ìní pé ìjọ ìní máa wáyé fáwọn náà ṣé èrò máa pọ̀ báyìí ṣé nǹkan tó ń kọ sílẹ̀ fún bàbá àwọn náà ọ̀nà máa kọ sílẹ̀ fáwọn ní dáadáa kán jọ kán máa ṣe dáadáa kán máa ṣe rere rere ló pé irú èdè máa ń wọ́n to oore ni so ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Tí alhaji wa ló dín tí wọ́n wọlé àwọn aláǹkó ti dé báyìí tí wọ́n bá gbalẹ̀ kan náà tó tají yóò wá dábàá pé wọ́n máa ń mú ní àwọn ọmọ rẹ̀ bí ọdún pọ̀ bí tó wá ó ti wà láyé mi.
Ele que é pagou, não, vai ver que não. Ele que é pagou, não.